ìgbà báyìí ó tún ti nídìí náà nìyẹn tí tó bá dẹ̀ ti nídìí báyìí náà lẹ́mọ̀ rí wa lórí ètò ní gbogbo ìgbà mo kí yín bẹ́ẹ̀ tí ń wọlé ẹjọ́ ẹ máa like ẹ máa share ẹ máa subscribe ẹ máa tẹ̀ ẹ́ sójú ẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé bẹ́ẹ̀ tí ń wọlé yẹn mo kí yín o káàbọ̀ mo rí yín lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì ẹ ṣé bẹ́ẹ̀ tí ń wọlé yẹn má bá like má bá share má subscribe. Èléṣẹ́ o èléṣẹ́ èléṣẹ́ ìmọ̀ ìkà lórí olóyè Sunday Ìgbòho èléṣẹ́ tó orí ọwọ́ tá a gbé wọlé lónìí ṣé Yorùbá bọ̀ wọ́n ní àbá tí alágẹmọ bá dá òòṣà òkè ló máa ń gbà á bẹ́ẹ̀ ni gbogbo èrò ibi lórí olóyè Sunday ọmọ Adéyẹmọ kó padà síbi tó ti wá gbogbo ìmọ̀ràn ìkà gbogbo èrò òdì gbogbo ọ̀rọ̀ òdì gbogbo ìmọ̀ òdì gbogbo ète èdì tí wọ́n ń ṣàájọ nítorí olóyè Sunday ọmọ Adéyẹmọ kó padà sórí wọn níbi tó ti wá torí wípé lónìí tẹ́ẹ̀tù gbọ́ lónìí tó jẹ́ nǹkan tó ní agbára ẹ̀ṣẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí ẹ̀ríkẹ́ mo ti ń comply torí ètò yìí ètò yín ni ètò kó lè máa dáa náà ni ẹ ṣe máa ń sọ pé àìsàn mo gbọ́ o mo gbọ́ advice o kò dẹ̀ sí wọ́n ní pápá òfura pánsá jánà àjà fura ṣùgbọ́n onílé tí ò bá fura náà ìdí náà nìyẹn tẹ́kùtẹ́ bá ti fún alá advice gbogbo ìgbà àbúgbọ̀rọ̀ mọ́ lísì sí advice ẹ̀yìn èèyàn. ìmọ̀ràn ìkà lórí olóyè Sunday ọmọ Adéyẹmọ ìmọ̀ràn ìkà yìí ó ti di asán bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí ń gbìmọ̀ràn ìkà lórí olóyè Sunday ọmọ Adéyẹmọ gbogbo ìmọ̀ràn wọn ni Ọlọ́run ti bàjẹ́ bẹ́ẹ̀ ni àtàwọn tó sì tún ń gbèrò rẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàrin àwọn lọ́balọ́ba ni láàrin àwọn ìjọba gan gbogbo èrò yìí Ọlọ́run ti ba ìmọ̀ wọn jẹ́ ó ba èrò wọn jẹ́ ó mo ṣe forí yẹn wọlé pé èléṣẹ́ ìmọ̀ràn ìkà lórí olóyè ọmọ Adéyẹmọ kò ní ṣẹ ẹjọ́ bẹ́ẹ̀ tí ń wọlé ẹ̀ mo kí wa káàbọ̀ mo ti ń rí yín ẹ̀ máa fi sí comment section pé gbogbo ìmọ̀ràn ìkà bẹ́ẹ̀ ni bí òwò àṣà àwọn bàbá mi kan wọ́n á ní jẹ́ kó kú bí ajá ṣe kú tòun ti kinní kan jẹ́ kó kú bí adìẹ tí jánà mọ́ mọ́tò lẹ́nu gbogbo ẹni bá ti gbìmọ̀ràn ìkà lórí olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà tí emeritus professor wa bàbá Bánjí Akíntóyè bàbá gbogbo ọmọ Yorùbá pátápátá ẹ mà pa ẹ̀sìn tí n bá ti ń sọ̀rọ̀ tí mò ń pa á lówe torí ẹ̀yin èèyàn mi náà lẹ́mọ̀ sọ pé ẹ̀sìn wọ́n mọ̀ bẹ́ẹ̀ délẹ̀ ṣùgbọ́n gbogbo àwọn tó ń gbìmọ̀ràn ìkà mo tún sọ lẹ́ẹ̀kan ṣiṣẹ́ ẹ̀yin ẹ̀kan máa fi sí comment section náà ní kí n tó wá play àwọn fídíò fún wa kí n tó mú evidence kí n tó wá sọ àwọn ibi tá à ń lọ gangan lónìí ẹ̀kan máa fi sí comment section náà ní wípé ẹni bá robi ìròyìn àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi àtolóyè o àti bàbá Akíntóyè o gbogbo ọmọ Yorùbá jẹ́ kí ibi ó padà sórí wọn ibi kó padà sórí oníbi àṣàsí dorí alásàsí èpè padà sórí elépè ẹ̀yẹ kan mọ́ fi sí comment section ni pé ibi kó padà sórí oníbi àṣàsí dorí alásàsí èpè padà sórí elépè ẹni bá robi rò wá kó máa jẹ́ tiwọn àṣẹ ẹni bá robi rò wá kó máa jẹ́ tiwọn àṣẹ ẹni bá robi rò wá kó máa jẹ́ tiwọn ni bẹ́ẹ̀ ni ẹni bá robi rò lóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà ó bàbá dámì ẹ̀ṣẹ́ torí táwọn náà bá mọ̀ fún wọn ránṣẹ́ sí wọn bẹ́yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n kàn rò pé kí náà ẹsẹ̀ pé a ti sọ́nà pé àkókò ń bọ̀ tó di wòtòwòtò táwọn bá sì mọ fúnra wa tán náà wọ́n ti rò káyọ̀sí òkúkú ní sépè èèyàn Ọlọ́run ni yóò máa ṣe gbogbo ẹ̀ jẹ́ǹtù ni ṣùgbọ́n táwọn bá mọ fún wọn ṣéǹjì wọn báyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọn ò ní mọ̀ pé mọ̀jàmọ̀ sáá báyìí náà làá máa kíkanjú ìdí náà nìyẹn táwọn náà tẹ́ pé tá bá ti ń gbé wá fáwọn náà káwọn náà máa gbé padà fún wọn ni kí yẹn kó jẹ́ tàwọn ọ̀tá ti Yorùbá nation àti ọ̀tá ya Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ ẹ ṣé o gbogbo bí tẹ́ ti ń darapọ̀ mọ́ ètò mò ń rí yín bẹ́ẹ̀ tí ń wọlé yẹn ní comment section àti gbogbo ẹ̀yin tẹ́ like náà ẹ ṣé gbogbo yín pátápátá ni mò ń rí ẹ̀yin tẹ́ bá ti subscribe ẹ̀yin tẹ́ ti like now àti kúrò lórí tàwọn yẹn àwọn ara wa náà ní gbìmọ̀ràn yẹn gbogbo ìmọ̀ràn yẹn kì í sì gbé wá ń padà bẹ náà ni màá bẹ dáadáa ká tó parí ètò yìí ọmọ Fúlàní kan sẹnu tọ̀sán káàkiri Ìgbòho ká gbé Ìgbòho ká ṣe kinní kan ẹmú ẹ kì í àmọ́ sẹran bí òrẹ ni ẹmú ẹ kì í ń sẹran bí òrẹ ṣùgbọ́n kí n má bàa wọn gbẹ̀yìn yẹn wá lákòókò ẹ kọ́kọ́ gbọ́ná Sowore sọ nǹkan kan ó ní Nàìjíríà ti pín pátápátá ká mọ̀ wulẹ̀ mọ́ ká mọ̀ mọ́ sọ pé kíní ó ní Nàìjíríà ti pín pé kálukú kàn mánéèjì ẹ̀ ni ó là kàn ra mánéèjì a kàn tì lórí irọ́ náà ni lórí irọ́ náà ni gbogbo ẹ̀
mo kàn fẹ́ kẹ́ ẹ rọra gbọ́ títí nínú ọ̀rọ̀ tó sọ nítorí bẹ̀rẹ̀ kọ́ là ń lọ ẹ kàn rọra gbọ́ gbéléńgá nínú ọ̀rọ̀ tó sọ ni ẹ kàn rọra gbọ́ títí ní. Tinubu has not left, except those who are trapped. If anybody in this country is working in a bank and he has 10 million naira and somebody say you can get into Canada, he will leave the next day. I swear. Is that not secession? What of secession is that you leave a country, you say to that country goodbye, and not do it. You get to the other country, you bow down, you touch the soil. And then you renounce your citizenship of the country you are coming from. Is that not what they call secession? So if you want to look at the number of people that have seceded in that Japa syndrome, there are more than all the Igbos combined together who are asking to leave. And in the process of keeping Nigeria united, we have let go of more citizens than the country should have. Yes. So you think if they had... ọ̀rọ̀ tó sọ yẹn pọ̀ dáadáa ṣùgbọ́n mo kàn ṣe ní ṣókí ẹ̀yìn èèyàn mìíràn lẹ́ni kí n máa ṣe ń ṣókí ìtò sọ́ńbẹ̀ yẹn ó ní wípé ibi tí Nàìjíríà dé dúró lónìí kí kálukú wa pín kámọ̀ bá ti wà lọ ni ṣé mo kí tẹ́lẹ̀ àti gbọ́ láwọn program tá ti gbé wọn náà rí pé Sowore ní ẹni tóun fẹ́ ni pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ àti Ìgbòho ṣàpò ti sọ̀rọ̀ náà rí pé òun pé Ìgbòho ó ń jà lóòótọ́ pé òun dẹ̀ respect ẹ̀ is an activist ó ní bọ̀ǹkà táwọn náà ń jà fún ni pé kí àwọn kàńdánù rẹ̀ sì ká máa wà tún ba Yorùbá nation jẹ́ ṣùgbọ́n alẹ́ làwọn náà tí wàá jẹ́ kó yé ní sí pé tá a bá gba Yorùbá nation yìí tá a bá gbà á ètò ti wà lẹ̀ ètò kudos to bàbá Bánjí Akíntóyè emeritus emerited wa bàbá ẹ pẹ́ bí pẹpẹ ti pẹ́ kudos to bàbá yìí tí wọ́n ti ṣe gbogbo ètò sílẹ̀ ká gborílẹ̀-èdè kan jì clear rẹ̀ báyìí kí kálukú dẹ̀ ṣe kíni kó máa lọ tiẹ̀ ká lè bẹ̀rẹ̀ sí ní occupy and kíni ni kíṣẹ́ bẹ̀rẹ̀ ní immediately number one thing ká kọ́ fi bẹ̀rẹ̀ ó ní security because tá bá gba orílẹ̀-èdè wọ́n á fẹ́ invade and by the time we take up we mount all our checkpoint points all the boundaries fully secured. Security ni number one orílẹ̀-èdè safety force ni in any organization safety force ìyẹn la lack ní Nàìjíríà ẹ ṣe mò ń rí yín ìyẹn la lack everybody is calling out for separation now even those people that say ẹ wo Délé Fárótìmí tó máa sọ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ike ẹ mọ ṣe ẹ jẹ́ ká work towards Nigeria he himself said it that he is no longer interested in one Nigeria everybody should go the Fulanis are using divide and rule ẹ̀yin kẹ́ dìde mò ń bọ̀ ọ́ máa kà ó kí wọ́n gbà alákòókò náà ni o ẹ jẹ́ sáré máa mú wá fún wa ẹ jẹ́ tẹ̀ sí sáré kabẹ̀ yẹn náà torí àwọn èèyàn mi tó ń wù pé kinní kan Lakurawa terror group ẹ máa gbọ́ o àwọn Lakurawa terror group wọn ẹ máa gbọ́ nǹkan tí wọ́n sọ o using drones to track military civilians ṣé ń gbọ́ Punch òní ló gbé ohun lélẹ̀ Punch Nigerian newspaper ló gbé ohun lélẹ̀ Punch ẹ jẹ́ súnmọ́ dáadáa kẹ́ ẹ lè rí dáadáa ẹ mọ̀ pé lórí ìkànnì àìsàn káwọn gbé wá ohun lélẹ̀ Punch ló gbé ẹ má bínú màá jẹ́ kẹ́ ẹ rí dáadáa màá ṣe dáadáa tẹ́ máa rí so that àwọn èèyàn náà lè rí dáadáa ẹ mọ̀ pé lórí ìkànnì àìsàn bó bá ṣe rí òun náà ni àwa ṣe ń sọ òun yìí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ rí dáadáa torí náà yẹn reflection ni wọ́n ní Lakurawa terror group using drone to track military níbi tó bàjẹ́ fún wọn dé ní military ní Nàìjíríà lónìí terror group lo drone láti monitor activities organized set up military architecture the terror group are using drone to fight Nigerian government mo dẹ̀ ti sọ lórí ètò ẹnìkan fi sí comment section lọ́jọ́ yẹn tá a ṣètò wọ́n ní Nigerian military they are the best ground troop in the world mo ní kó má sọ bẹ́ẹ̀ mọ́ pé lágbájá ti jẹ́ world champion rí kò sọ pé òun ni world champion for life pé lágbájá ti jẹ́ leader nbìkan rí kò sọ pé òun ni leader for life nígbà tá a wà ní school ẹ̀mọ́ yẹn lómi tí ó ṣe first ní first term tó yẹ pé bó bá di second time kò ní sí lára best five. The situation we find ourselves in this country today ó ní Sowore sọ yẹ pé tí èèyàn bá ṣiṣẹ́ ní báǹkì tí wọ́n bá
tó bá rí opportunity lónìí láti jápa bó ṣiṣẹ́ ní báǹkì àìmọye bank MD mo mọ ẹnìkan tó ń ṣiṣẹ́ ní GTB bank tó jẹ́ wípé ní last year òun àti ìyàwó wọn ta mọ́ gbogbo ìyàwó ta mọ́tò ọkọ ta mọ́tò ọ̀gá ni oníbáǹkì wọ́n dẹ̀ ta ilé wọn náà wọ́n ti kọ́ ilé yẹn bọ̀ wọn ò tí máa gbé bẹ̀ wọ́n dẹ̀ ta wọ́n dẹ̀ travel lọ sí UK wọ́n ta mọ́tò wọn méjèèjì. So are you now telling me that pé kìíní kan now that is the method. This same UK yìí náà mọ̀ pé tí ayé bá rọrùn because ọ̀pọ̀lọpọ̀ kò yí ọ̀pọ̀lọpọ̀ sì ń sọ̀pọ́ọ̀tì Nàìjíríà ó kàn máa ń ṣe mí láàánú ni pé tábàárí ẹni tó wà ní UK tó bá tún sọ̀pọ́ọ̀tì Nigerian government nǹkan ṣerú ẹni bẹ́ẹ̀ ó yẹ ká yẹ ọpọlọ rú ẹni bẹ́ẹ̀ wò. Now how will the military be using drone to monitor military and our military a whole government cannot afford to buy drone èló náà ń ta drone ní Turkey èló náà ń ta drone ní Pakistan èló náà ń ta drone ní àwọn advanced country ẹ tiẹ̀ lọ sí Russia ẹ lọ gbé àwọn intelligence drone wá irú ètò ń lò fáwọn UK táwọn àti Ukraine àbí kíní tó fi ń jagun. So all those things àríwá àwọn yẹn lò àwọn bẹ̀rẹ̀ sí ní àwọn terror group wọ́n dẹ̀ tún lórí láyà wọ́n tó wà náà sẹ̀ the terror group they are using drone to monitor our military to monitor the movement of our soldiers. Ṣé nǹkan ṣe wá ni? It is time for everybody to know that things has already fallen apart. Everything has scattered. Ó ti wá di yam pepper báyìí. But only láti ṣe ń sọ torí ilé tá à ń ṣe awareness ni ọ̀pọ̀lọpọ̀ sì ń wò pé ẹgbẹ́ ní sàn yẹ́n làwọn ètò tá a ti ṣe náà sẹ́yìn yẹn lọ́gọ́ tó pé ẹ mọ̀ tú àṣírí tábà tú àṣírí bò láti fẹ́ bọ́. Àwọn àṣírí náà tó sì ń tà sí ń gbé wáyé náà kì í ṣe gbogbo ẹ̀ náà là á sì ń sọ ọ́ síta. Ṣùgbọ́n tí a bá sọ síta báwo làwọn èèyàn ṣe mọ̀ pé solution wà. Bẹ́ẹ̀ ni tí a bá máa sọ síta báwo ni wọ́n ṣe mọ̀ pé solution wà torí ẹlòmíì ò gbàgbọ́ pé tá a bá bọ́ a lè escape. So majority tí ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ sí support Ìgbòho ni pé ẹ fi wọn ọ̀rọ̀ wá dàbí ọ̀rọ̀ àwọn ọmọ Ísírẹ́lì. Tá a bá wá lọ ń sìn bó la ṣe wá fẹ́ ṣe báyìí bó la ṣe wá rìn ẹ̀yìn fìyẹn lẹ̀ tiẹ̀ jẹ́ ká jáde kúrò nínú Nàìjíríà náà. Ẹ mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà ń bẹ ní outside. Tó bá ọmọ Nàìjíríà kan ló ní airport méjì àbí mẹ́ta ní UK ẹ jẹ́ kó tún àrẹ̀ kó wá kọ sí Nàìjíríà bí ó bá ní jẹ gbèsè bọ́ ń bẹ̀. A system that can never work. Àwọn terrorists wọ́n lo drone wọ́n fi ń track military wọ́n lo drone wọ́n fi ń track government and our government are just looking we are trying our best we will make sure òyìnbó ni all the time grammar òyìnbó all the time òyìnbó all the time. Ẹgbọ́n nǹkan tí bàbá yìí sọ. But there's crisis coming to this country. A counter-insurgency publication, Zola Makama, focused on the Lake Chad region, reported over the weekend that members of a new terrorist group, Lakurama, are offering financial incentives to recruit young people in Sokoto State. According to the publication, the new group is offering as much as 1 million naira to young men in exchange for their allegiance. Makama quoted sources saying that the financial initiatives are part of an aggressive recruitment campaign aimed at attracting followers to their cause. Now, ẹgbọ́n kan bẹ́ẹ̀ yẹn sì tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní àwọn blọ́gà ní o ìròyìn blogging ní o ìròyìn ẹlẹ́jẹ̀ ní o wọ́n ń tán torí kán lè bá review òun náà ṣe ń gbé gbogbo ẹ̀. Arise ló gbé ní ìsìtẹ́gbọ́n yẹn. Terror group offer 1 million naira. As at Monday ọ̀sẹ̀ yìí they said they have recruited over 367 and I'm very sure between Monday to the last week as at last week now this week ọlọ́run ló mọ ìtàn to recruit over 1,000. Now if they recruit, for example, now let's do simple mathematics. If they recruit, let's say 1,000 people now, and they are giving them 1 million naira. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mathematics ẹ bá ń calculate ẹ wá dúró owó tó jẹ́ then níbo ni owó yìí ti jáde wá. And
You won't see the northern leaders to come out and say, we are not in support of them, or we are not. You will not see any allies from the north. The other time, when Northern Liberation Army, tí Ìgbòho bá kọ́ army jọ tó ní Southern àbí Odùduwà Liberation Army, even Àmọ̀tẹ́kùn tí wọ́n dálẹ̀ gan, God bless Akérédolú of the blessed memory. Àmọ̀tẹ́kùn Ọlọ́run ló mọ kú tó pa Akérédolú ọ̀nà kó wọ́n sì pa àwọn èèyàn náà gbógun náà ṣàṣì àbí wọ́n rọ́ ní nǹkan. Torí òun ló dúró tán fún Àmọ̀tẹ́kùn nínú gbogbo àwọn gómìnà tó wà nílẹ̀ Yorùbá. Now, they form their home. Their leaders, they are not coming out and say we are not in support. But tó bá ti jẹ́ pé Sunday Igboho ló bá bẹ̀rẹ̀ títí ẹ̀ sìn kíá ẹ̀ tí àwọn ọba Yorùbá kan tó yà wò fẹ́ máa ṣépè ní mi ń ṣépè lórí ètò ẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Lórí ètò mo wí yẹn káàárọ̀ kan rọ̀ mọ́ náà ni. Àwọn ọba Yorùbá kan á dìde wọ́n máa sọ pé àwọn ò mọ̀ sí o, àwọn ò ṣe kinní kan. Ṣé báwọn ọmọ Yorùbá ṣe ń kú ìṣó tẹ́ wa lọ́rùn ni? Odidi ọ̀gá sójà ń kó sàdédé Yorùbá ní ìbànújẹ́ ló jẹ́ kí ọmọ fún kọ́mọ kí májèsín tójú òbí rẹ̀ kó kú, kí májèsín tójú ìyá ẹ̀ kó kú. Ìbànújẹ́ ló jẹ́ kámọ lùsì àwọn tiwa arótilé lọ just like that, and people we don't even come to our senses and say this thing is not ordinary. A whole general just sleep and just not wake up just like that, and nobody is talking. Àwọn lọ́balọ́ba ò pè pàdé, àwọn lọ́balọ́ba ò sọ pé no o, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí o, but Ìgbòho gbé lẹ́tà lọ sí Downing Street, ìyẹn ní ìbànújẹ́ dé bá wọn sí. Ẹ wá ní ká má ṣépè fún wọn. Ó kẹ́ pé lórí ìkànnì yìí àwọn kì í ṣépè náà ni, ẹ mọ̀ bẹ́ẹ̀ pé ìkànnì aládùúà làwa, àdúrà ni, ká gbàdúrà, ẹ gbàdúrà fún Jerusalem. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni wípé àkókò ti tó. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí òun náà ló máa sọ ó ní tí òpin nǹkan bá ti dé ó ní oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ á máa ṣẹlẹ̀. Ní Yorùbá máa sọ pé eku ò ní ké bí eku mọ́, ẹyẹ ò ní ké bí ẹyẹ mọ́, ọmọ èèyàn gan ò ní fọ̀n bí ọmọ èèyàn, nítorí pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yẹn yóò jẹ́ kó máa sọ fún wa wípé àyànfẹ́ ilé ti tó lọ náà nìyẹn. Bẹ́ẹ̀ ni, that is why all of us must work hand in hand. Work hand in hand. Ẹ tẹ fúláàgì àti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn kan send message sí mi fúláàgì ẹ wò ó ẹ ti wà lórí community dáṣà ẹ sọ pé ẹ subscribe ẹ bá subscribe gbogbo every information tẹ bá nílò bí ta ti lè pass ẹ sí yín nìyẹn. Àwọn àwọn ṣe terror group Yorùbá wọ́n ní ẹni abíire kì í rìnrìn òru bẹ́ẹ̀ lọ́rọ̀ Yorùbá àwọn ò lè bá kẹgbẹ́ jọ́sìn ká la fẹ́ mọ káwọn èèyàn jọ kọ́ mọ́rùkọ́ afẹ́ fi mọ́ dá terror group sílẹ̀. Gbogbo nǹkan táwa bá ní láṣìírí ibi táwọn ó ti máa bẹ lélẹ̀ á bẹ ilé tó bá ṣe bẹ á mọ bẹ ilé tó bá sì ṣe bẹ tẹ́lẹ̀ pé ká mọ kóòdì ẹ̀ á mọ kóòdì ẹ̀ títí àkókò yìí ó tún fi tó. Ṣùgbọ́n ètò tó bá yẹ ká tètè mọ bẹ́ síta ń sè ká lè mọ̀ pé àkókò ti tó, ká lè mọ̀ pé ẹ̀yin èèyàn wa ẹja fọwọ́sowọ́pọ̀ ká lè tètè lọ. Gbogbo àwọn àṣírí tẹ rí ìránṣẹ́ Ọlọ́run tá gbé wá lánàá yẹn ń tú. Ká bá sọ pé 1/100 bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn o. Ká bá sọ pé 1/100 bẹ́ẹ̀ ni ìránṣẹ́ Ọlọ́run tá gbé wá lánàá. Torí àwọn kankan wà tí ìránṣẹ́ Ọlọ́run yẹn bá mi sọ láfíà tá parí ètò tán tí mo ní ilé àgbọ̀dọ̀ gbé online. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ẹ jẹ́ fi pálówó Yorùbá wọ́n ní ta ní jẹ́ akú yányán níwájú ọmọ akówárápá. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn ṣe rí. Solution wà fún wa ṣùgbọ́n àwa gan ṣáà ṣe tán 1/100 náà jẹ́ tún ní irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn o. A tún mọ̀ pé tá a bá tún dé bíi Kogi a tún rí irú èèyàn bẹ́ẹ̀ yẹn náà tọ́lọ́ ó tún sọ ìjìnlẹ̀ sínú ayé ẹ̀. Bàbá Dondo a rí irú èèyàn bẹ́ẹ̀ yẹn, bàbá dé Kwara a rí irú èèyàn bẹ́ẹ̀ yẹn, bá a dé Òkè Ògùn Ìbàràpá gbogbo àwọn ìlú yẹn Ògbómọ̀ṣọ́ a rí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tí Ọlọ́run sọ ìjìnlẹ̀ sínú ayé wọn tá a lè fi tún orílẹ̀-èdè Yorùbá ṣe. Ṣùgbọ́n sáwa gan ṣe tán. Ìbéèrè nìyẹn o, sáwa gan ti ṣe tán láti gbé orílẹ̀-èdè ọ̀hún. Torí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí wọ́n ń jẹ́ kó máa hàn fún wa wípé kò sí tí ń jẹ́ Nàìjíríà mọ́. Bẹ́ẹ̀ ni kò sí tí ń jẹ́ Nàìjíríà mọ́ ní gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ pátápátá yìí. Ẹ máa gbọ́ o. It's an Islamic state. And let me tell you something that people don't know. This thing was caused by the British
bẹ́ẹ̀ ni òkè jẹ́ ní dá fún wọn náà. And 1960. They knew that they cannot govern the North except they allowed them to practice their religion, and they were using their religious leader to basically govern them. It is called indirectly. Immediately after independence, 1960, the British knew that they should not have forged these two people together. They know. But because they want to achieve the divide and rule and to be able to conquer and take our resources and steal whatever they want to steal over the years, they merged these two people together. They could not govern the North and South under one religious or administrative administration. They know. So they're not even independent and merged new people to work together. So we can. That was why the 1960 coup started. That was how the Civil War started. Ẹgbọ́n kẹjọ ọba yẹn sọ ẹ wá kó wa lé àwọn ọmọ afìtọ̀fọ́rí àwọn tó jẹ́ pé ìran wọn inú igbó náà máa ń gbé ọmọ aládé wọ́n ní ọmọ ẹlẹ́ran wa ń jẹgun ọmọ aláṣọ wa ń wà kísà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Yorùbá ṣe wá dà báyìí. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí a kàn ń sensitize wa ni ṣùgbọ́n sensitization táwa ń ṣe ni wípé ó yẹ kí gbogbo wa kó ti yé wa ń sìn pé àkókò ti tó ká dìde tán. Ẹ mú ìdúró lóye akẹ́kọ̀ọ́ dédé nígbà tí Sunday Igboho bá dé Sunday Igboho kiri Sunday Igboho just 1 out of 100. Ẹ̀yin ẹ ti kọ́kọ́ ṣe kinní yẹn ná ẹ̀yin ẹ ti kọ́kọ́ dá kinní yẹn lẹ̀ ná kẹwàá bóyá olóyè máa dé àbólóyè ò ní dá sí. Yorùbá ní ẹni tá a nà lára ń ta. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí ó ń fi hàn wá pé ilé tó lọ kán pín kinní yìí ẹ pín kinní kíá. Bí ò bá dẹ̀ dáríwó àwọn tó ń rúlu wa ẹ wò bí ò bá dáríwó wọn ò rẹ́dí àti fi wá lọ́rùn lẹ́ o. À ń repo 1003 1002 from filling station kò ṣẹlẹ̀ rí tí mo fi dàgbà tó bí mo ṣe dàgbà tó yìí. But nobody talk. You still look at it and say it is normal. Kọ́lọ́sà ìjà máa rówó rà á. And are very, very sympathetic to the cause of Biafra people. I want you to understand that Biafra will be the beginning of civilization in Africa. We have suffered enough. Our people have been killed, and those who made it alive today should go and thank their God that they are alive to witness this particular history that we are making in this generation. On the 2nd of December 2024, that historic day, Biafra will ratify the United Nations International Covenant on Economic, Social, and Cultural Rights. My fellow Biafrans, I want you to understand what we are doing. For those who think that this is a joke, you will understand after 2nd of December. My fellow Biafrans, on 2nd of December, the Biafra government will ratify and assent to the United Nations Convention Against Torture and other cruel, inhuman, or degrading treatment or punishment, which came into force in 1984. On the 2nd of December 2024, Biafra government will assent and rectify the United Nations Convention on the Rights of Child, which came into force in 1989. We are laying this foundation for those who do not understand how Biafra will restore stability in the entire region, to understand that only by the rule of law that sanity will return. Now, ẹgbọ́n kẹtí sí mi ẹ pàṣọ torí ẹni táwa náà ṣe ń gbé gbogbo àwọn nǹkan yìí wá ni pé a lè máa fa ọkàn wa sí ipa ọgbọ́n láti gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé torí lórí ìkànnì àìsàn ẹ rí i pé bá a ṣe ń gbà wọn tẹ̀mí wá lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣi lè àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ń bò mí náà á tún gbé wọn wá kí a lè mọ̀ pé àkókò ti tó kí ló ń dá wa dúró
people are not talking. You just keep quiet as if ẹni pé ṣàmọ́ wo orí ọmọ wa ní nǹkan ti bàjẹ́ ti pẹ́ ó sì máa ṣe dáadáa. Ẹgbọ́n nǹkan tí ààrẹ gan sọ lónìí. Ààrẹ ní àwọn ò wà responsible fún hardship or anything o, wípé ìṣèjọba ìtúlùṣe ìṣe gbogbo ẹ̀ kò dàbí ìgbà téèyàn ń ṣe kọfí àbí kí ni bá wọn ti pò òyìnbó yẹn. Èyí tẹ́ bá ṣàgbọ́ ní ìṣòro ẹ ti gbọ́ pé àwọn ò wà responsible fún o, wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti gba jẹ́jẹ́. Nígbà tí wọ́n tẹ̀ tún ṣe dáadáa wọ́n tún lọ sí Arab nation. Àmọ́ bóyá Nàìjíríà ti di Islamic country ni. Tó bá yẹ pé Nàìjíríà ti di Islamic country náà tó tọ́ ẹ lọ wò náà gbogbo àwọn tó jẹ́ Islamic country tó gbẹ́sìn lérí ṣé Afghanistan la fẹ́ sọ ni àbí Pakistan àbí Uzbekistan àbí Iran àbí Iraq, gbogbo àwọn tó láti gbẹ́sìn lérí yẹn tán gbogbo wọn náà ayé wọn ò nítumọ̀. Gbogbo àwọn tó gbẹ́sìn lérí ṣùgbọ́n àwọn tó jára wọn tó rí wọn pé bíi Dubai bíi Qatar tó rí wọn pé àwọn èèyàn yà fi under civilization wọn fi bojú pé gbogbo owó tẹ gbogbo iṣẹ́ wọn ní iṣẹ́ tágbàrá bá ṣe odò ní fi sìn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn Arab nation yẹn ṣe jẹ́ pé gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ náà ó bẹ̀rẹ̀ láti Mecca Medina. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Jerusalem náà kì í ṣe only Mecca Medina nìkan, even Jerusalem àmọ́ tourist center nílẹ̀ tí wọ́n ń bí mélòó lẹ́ ń lọ wò ọ̀pọ̀ ọ̀rọ̀ míyàn Ọ̀ṣun Òṣogbo ẹni ìṣèfẹ́ tìṣà báwo yóò wà látàbọ̀dù wọn wá wò àwọn òde kó rọ̀gùrọ̀gùn á kó lọ Jerusalem á kó rọ̀gùrọ̀gùn á kó lọ sí Saudi á kó Dubai Arab gbogbo Qatar. Kí ló wà ní Dubai as at 1986 ó dàbí ìlú wo mo lè fi wé ní side Ọ̀ṣun yẹn o nígbà yẹn o. Bẹ́ẹ̀ ni Dubai ṣe rí sí Lagos State as at 1986. Ẹ wá compare now in 2024 and Dubai 2024 ẹ wò méjèèjì ó dàbí ìgbà téèyàn fi ọ̀run téèyàn fi ń wé ilé ayé ni kò jọra wọn rárá. And this same our leader will go there, you will go to China, you will see the solar farm where they generate electricity and still do the farming and do the fishing and do everything. You will still come back, but you will not do it. You will still carry the money and go to China and invest our money in their economy. Ẹ̀rí ìjọba ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sì ń blame ẹrùgbà tàbí kédábéré ó ń blame Kẹ́mi Bádénọ́kì pé kò support àwọn ó ignore Nàìjíríà. Kí lẹ̀ ń wá Kẹ́mi fún? Ẹ fẹ́ kó gbàbọ̀dè fún yín lórí ọ̀rọ̀ Yorùbá nation torí tí ò bá rí bẹ́ẹ̀ ni kí lẹ̀ ń wá fún? Ìyẹn dẹ̀ tí láwọn kọ́ làwọn kó bá wọn àwọn òkórí burúkú ràn wọ́n kí kálukú lọ solve problem ẹ̀. Ẹ wá ń bínú ẹni Kẹ́mi ó nà kó òsì sílé bàbá ó nà kó òsì sílé ìyá ilé ìyá wo àwọn tó wà nílé gan ṣe lè gbà wọ́n sọ́nà gbà wọ́n ni. This is the time everybody need to face the reality but all of us are running away from the reality. Ó sì máa da ṣàjà fọkànbalẹ̀. Yorùbá ní wọn gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ níbo ní Nàìjíríà yìí èyí lè wò sátidé tí ó bá da Sunday láti mọ̀ àbí kí ni bẹ́ẹ̀ la ṣe ń pòwe yẹn náà pé sátidé tí ó bá da Jímọ̀ láti mọ̀. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí a lot of evidence enough evidence ló ti fi hàn wá pé pé gbére ni gbére kí n lo language yẹn pé gbére ni a lot pé gbére ni nǹkan tó wà nílẹ̀ and it is time for all of us. Awareness lélẹ́yìí tá à ń ṣe yìí o awareness ni abẹ́rẹ́ kí olóyè give order kan pé ẹ̀yin ará Òṣogbo ẹ má lọ bí iṣẹ́ ẹ̀yin ará Kogi ẹ̀yin ará Ìlọrin ẹ̀yin ará Èkìtì bàbá Èkìtì àtàwọn kan ti ẹ̀ ń rìpọ́ọ̀tì pé wọ́n ní àwọn Fúlàní tún ya wọbì kan lẹ́kìtì àgbọ̀ káwọn lọ́balọ́ba dìde kan sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ o bọ́ torí Sunday Igboho ẹ̀yin lè organize meeting. A lot of things àwọn ọba ilẹ̀ Yorùbá a lot of things you can organize meeting because of Igboho because ibi tẹ́yìn ti ń jẹ nìyẹn kí ló fún ilé assurance pé tá a bá gba Yorùbá nation ẹ̀yin ọba yìí ẹ̀ ní dá dúró ẹ̀ ní gba àṣẹ tó yẹ kẹ́ ẹ gbà wọ́n á gbé yín kò lábẹ́ local government wọ́n á gbé yín kò mo mọ̀ pé kò sí àwọn bá wọn program yìí tọ́lá àwọn kọ̀ọ̀kan máa ń pè mí
kí ló fún yín l'assurance pé tá a bá gba Yorùbá nation ìgbà yẹn gan lè máa ní freedom, ìgbà yẹn gan gbogbo nǹkan á rọ̀ yín lọ́rùn, kò ní sí gbọ́nmi sí omi òtó yìí mọ́, ẹ kúrò lábẹ́ amúnisìn tán gbẹ̀yìn ọba sí. Àwọn Fúlàní tó ṣòfin pé káwọn ọba wà lọ́ndà local government, sáwọn ọba tí wọ́n ń kàn, sáwọn ọba tí wọ́n ṣé wọ́n tó ń ṣe kiri, sáwọn ọba tí wọ́n. But ilẹ̀ Yorùbá yìí náà ni wọ́n mọ̀ọ́mọ̀ sí òfin torí ẹ̀yin Yorùbá ni wọ́n mọ̀ọ́mọ̀ ni ẹ̀yin síbẹ̀ ilẹ̀ ń kàwé, ẹ̀yin ọ̀nà àdẹ́ ni wọ́n wá enforce àwọn tiwa láti gbógun ti àwọn ọba, àbí wọ́n á enforce àwọn tiwa láti gbógun ti àwọn ọba. Nigeria. Oríṣiríṣi. We are pleading to the new president of the United States of America, Donald Trump, to call the attention of the British Prime Minister, Sir Keir Starmer, to pull back a little bit their agenda to continue to foster Nigeria on the millions of Yoruba people and the Biafra and the Àare and the Ijos that are calling for their country out of Nigeria as quickly as possible. As against the agenda that Nigeria will be a better place by 2075. That means there will be a war in Nigeria. According to the United Nations, United Nations, we know, stated clearly that we can't and we shouldn't sit back if we want our own self-determination. Our own nation. And under the rules of engagement, self-determination is an inalienable right. And that right must be respected by the United Kingdom that colonized Nigeria and continue to push for 2075 agenda on Nigeria, especially when millions of Yoruba people and the Biafra and the Àare and the Ijo are calling now that this unity is no longer working. And this unity must now be respected under Article 3, the right of the indigenous peoples that have the right to self-determination. By virtue of that right, they are freely determine their political status and freely pursue their economic, social, and cultural development. But the UK government wants to put Nigeria together as it was done under a fraudulent 1914 amalgamation that has expired in 2014. We will not be able to stay in Nigeria for 50 years. So we are pleading in advance that the crisis that the UK government is pushing towards Nigeria must stop now. The UK government, under the current administration of the Labour Party, must pull back the agenda that the Yorubas must remain in Nigeria till 2075. Our leaders have spoken, and they have spoken clearly, that the Yoruba do not want to be part of the British amalgamated Nigeria again. Yes, sir. But yet, the British government, under the current Labour Party, are pushing that every Yoruba should sit back and remain in a one Nigeria till 2075. Many of us would have come to our old age, and that means it does not still guarantee that we will still be able to fight as at the time. This is the reason why we are saying it is not yet too late that we sit back on the round table and do the needful to the dissolution, the amalgamation, or the breakup of Nigeria into smaller units, as it was done during the Soviet Union, where Lithuania, a population of 2.7 million, has become a country after pulling out of the Soviet Union in the 1980s. The Yorubas will pull out by fire, by force, by a peaceful means, or by war. Fáǹfààní gbogbo ọmọ Yorùbá, a tún fi opportunity
nídàkún pé kí gbogbo àgbáyé kó rọ United Kingdom lábẹ́ Labour Party. Bẹ́ẹ̀ni, by fire by force. Àwọn ọmọ Yorùbá àti Biafra àti Àrẹwà àti Ìjọ wọn náà wọn ò lè dúró títí di 2075. Bẹ́ẹ̀ni o. Tó máa jẹ́ 50 years tí Britain push pé kí Nàìjíríà wà together. Àwa ń rọ ìjọba Amẹ́ríkà èyí tó máa gbàjọba ní January tó ń pè ní Donald Trump kó pe UK ṣàkíyèsí fún ogun tí wọ́n ń pè sínú Nàìjíríà nítorí pé ogun Sudan sì ń lọ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n rí yọjú. A fẹ́ kúrò nínú Nàìjíríà àmọ́ a fẹ́ ìtàjẹ̀sílẹ̀ àmọ́ bí UK ṣe ń tì lọ báyìí ìtàjẹ̀sílẹ̀ máa wáyé o. Ogun ń bọ̀ à ń sọ fún gbogbo àgbáyé èní ní ọjọ́ 9 nínú oṣù kọkànlá ọdún 2024 kò sẹ́ni tó máa lè dá Yorùbá dúró nígbà tí a bá bẹ̀rẹ̀ wàhálà nínú Nàìjíríà. Àwa ń dákun à ń rọ gbogbo àwọn tó jẹ́ ọ̀rẹ́ Nàìjíríà láti Germany, France, China, India, Pakistan títí dé àwọn African countries pé kó pe ìjọba Britain ṣàkíyèsí pé àwọn ọmọ Yorùbá lábẹ́ bàbá tiwa lábẹ́ lídà wa wọ́n ní àṣẹ Nàìjíríà mọ́ a ní ẹ̀tọ́ láti jókòó ìjókòó àlàáfíà gẹ́gẹ́ bí ntí United Nations sọ pé aláǹfààní àti dádúró gẹ́gẹ́ bí ẹ̀yà. Bẹ́ẹ̀ni. Àmọ́ ṣe ní UK tí Labour Party jẹ́ ẹni tó ń darí ẹ̀ tí wọ́n sọ fún wa pé a gbọ́dọ̀ wà nínú Nàìjíríà títí di 2075 ogun ni wọ́n ń pè yẹn o. Gbogbo bá dẹ̀ dé a bá UK a bá America a bá African countries nítorí pé refugee máa pọ̀ ní gbogbo borderline. À ń fi eléyìí tún sọ fún gbogbo àwọn balẹ̀ Yorùbá pé ẹ pera yín jọ kẹ jáde kẹ jẹ́ ká mọ̀ pé ẹ tí sáìnì dọ́kúmẹ́ǹtì tí wọ́n gbé wá bá yín. À ń fi àsìkò yìí rọ gbogbo balẹ̀ Yorùbá pé kó jáde láti ṣe fídíò láti jẹ́ ká mọ̀ pé wọ́n sáìn dọ́kúmẹ́ǹtì tí British gbé wá fún wọn pé kó tọwọ́ bọ̀. Nítorí pé kí ni ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí ó gbọ́dọ̀ níyanjú o ní kíákíá tí kò gbọ́dọ̀ pẹ́ ju bó ṣe yẹ lọ torí pé a ní jókòó títí di 50 years láti inú Nàìjíríà ogun ni àwọn bá ń pè yẹn o. Mo ń fi àsìkò yìí gẹ́gẹ́ bí iléeṣẹ́ yìí tí a mọ̀ sí Koiki Media pé káwọn bá jáde kó jẹ́ ká rí fídíò pé àwọn ọmọ kankan nípa àwọn ọ̀dẹ́ kankan kí a lè jẹ́ kí ọkàn wa balẹ̀ torí ọkàn ọmọ Yorùbá ò balẹ̀ ogun lẹ́ ń pè ogun yìí máa dé láìpẹ́ láì jìnà nítorí pé a nígbà o nǹkan máa bàjẹ́ nǹkan máa dàrú a máa bà nǹkan jẹ́ a máa dà nǹkan rú gidi ni o a máa wọ palace a máa wọ gbogbo ibi tó bá jẹ́ ká wọ̀ a máa bà nǹkan jẹ́ gidi ni mo sọ nítorí pé a lè dúró títí di 50 years. Kò possible. 50 years jẹ́ nǹkan tó jì púpọ̀. Àwọn balẹ̀ Yorùbá ẹ jáde síta kó tó di pé ogun máa wọlé sílẹ̀ Yorùbá. A máa pe ogun o, a máa pe ogun o, a máa pe ogun sílẹ̀ Yorùbá o. Mo ti sọ ilé mi náà o. Ẹ sọ fáwọn ọba kó jáde ní kíákíá. Nítorí náà ogun ń bọ̀ o. Láyẹ̀mí Kóìkì, White Lion. Àwọn ọ̀rọ̀ náà lè ń gbọ́ káàkiri yìí. Àwọn èèyàn ní obìnrin ṣe bí iyán ogun ṣe bí ẹ̀kọ ìgbà wo náà ni mọ́kù ò ní kú ìgbà wo ni mọ́kù ò ní kú nígbà táwa generation tá a rí gbà yẹn tá a tún rí sí táwa ń sọ páwa sí tá a ti lọ sí àwọn ọmọ táwa bí wọ́n ń sọ several times lórí ètò àwọn ọmọ táwa ń bí aṣọ fún mi pé àwọn òkí ẹ̀ àwọn máa já pàǹtà wọn ni àwọn òkí ẹ̀ àwọn ò lè wá para àwọn wọn làwọn ò lè wá kú àbí wọ́n dẹ̀ ní mélèé wá kú èlè joyè ilé bàbá ẹ̀ àbẹ́gbọ́ wọ́n ní mélèé wá kú èlè joyè ilé bàbá ẹ̀ ìdí táwọn Fúlàní ó sì gba gbogbo ilẹ̀ nìyẹn wọ́n á gba gbogbo ilẹ̀ nísìnyí wọ́n á kó àwọn milití àwọn gúrùpù wọn àwọn gbogbo wọn tán ti train ó sì jẹ́ pé àwọn nìkan náà ń train àwọn ẹ̀kan náà ní IPOB àwọn ẹ̀kan náà ní Boko Haram àwọn ẹ̀kan náà ní ISWAP àwọn ẹ̀kan náà ní Lukarawa wọ́n tẹ̀sán wọ́n láwọn gúrùpù míì tún wà
àdèrí ordinary àmọ̀tẹ́kùn àwọn lọ́balọ́ba wọn ò sọ́pọ́ọ̀tì wọn kí irú àwọn èèyàn irú ayé wo la wà bá ilẹ̀ Yorùbá ordinary àmọ̀tẹ́kùn ẹ̀ sọ́pọ́ọ̀tì wọn. ṣé kí gbàtà rèé lè tiẹ̀ débẹ̀ làwọn ọ̀gá ọlọ́pàá wa náà ṣẹ̀ṣẹ̀ ń lẹ́nu ọ̀rọ̀ àìmọye ọ̀gá ọlọ́pàá tó ti gbàgbé ẹlòmíì sórí ráǹkì míì fódìjọ ọdún mẹ́wàá ó gbàgbé ẹlòmíì wọn ò dẹ̀ ní ẹ̀dẹ̀ ní sọ̀rọ̀ ilé sì pé wọ́n gbé ẹnu yín fálágbàfọ̀ kò dẹ̀ dá kéèyàn máa bọ́ba àdé ń bọ́ba lórí ètò yìí à ń bú jòyè ṣùgbọ́n ọ̀rọ̀ níní débi ọ̀rọ̀ kọ́ ní ká má sọ òun ẹ̀yin èèyàn ẹ já dìde lẹ̀ ká jí sójúṣe wa ká lè gba nǹkan tó yẹ ká gbà gbogbo nǹkan tí Ọlọ́run máa ń fún yàn láyé olóbi jẹ́ pé èmi àmọ́ sọ́ọ́ ti má ti rí nǹkan kẹtẹ́ pé máa sọ wá láǹfààní lèmi ṣe máa ń gbé wá fún èèyàn pé ẹ tún gbọ́ eléyìí o ẹ tún gbọ́ eléyìí o kò sí nǹkan tí orílẹ̀-èdè àgbáyé níbi tí mo ṣe research dé ẹ̀yin náà tún lè ṣe research yín kò sí state kan ní ilẹ̀ Yorùbá tí ò ní mineral resources ẹyọ ọ̀kan rú ẹ̀ làwọn orílẹ̀-èdè míì ní tí gbogbo orílẹ̀-èdè yẹn dẹ̀ ń gbádùn kò sí state ní ilẹ̀ Yorùbá yìí tí ò ní mineral resources different one kí là tún wá ń wá ẹ jẹ́ bá láìkè jẹ́ bá share rẹ̀ ó ti gùn already ẹ bá láìkè bá share rẹ̀ ẹ bá subscribe sórí ìkànnì yìí ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni ẹ ti ń wọlé yẹn ẹ máa kọ́ tiẹ̀ gbogbo ẹ lè má jẹ́ gbogbo ẹ̀ lẹ́yìn láìkì gbogbo ẹ lè má láìkì ṣùgbọ́n ẹ̀yin bá láìkì ń bẹ̀ ẹ kàn make sure pé ẹ sẹ́ndì sáwọn èèyàn ẹ kọ́ ti àyè tẹ́ẹ̀fì kọ́ tiẹ̀ wá ẹ̀yin tẹ́ẹ̀bà dẹ̀ lè kọ́ tiẹ̀ ẹ share gbogbo ẹ̀ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn ni òwálé Oníkòyí ò sinmi ogun olùrọ̀ tó wà nílẹ̀ yìí ẹ bá like ẹ bá share ẹ bá subscribe sórí ìkànnì mo appreciate gbogbo ẹ̀yin tẹ́ ẹ join wa lónìí mo rí yín o àìsàn pavilion mo rí yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ join wa mo rí yín ẹ jẹ́ sáré appreciate àwọn èèyàn mi torí owó náà fẹ́ ra data ẹ bá wà Nàìjíríà ń ṣe àmọ̀ pé kò dẹrùn láti ra data Adékúnlé Salaudeen àbí ẹ ṣé mo rí yín Àyìndé Olúṣọlá Àyìndé mo rí yín Adéyẹmí Timothy mo rí yín Pavilion TV mo rí yín Ọládépò Moshood mo rí yín Usman Wahab ẹ ṣé gbogbo ìgbàlẹ̀ yìí máa ń dúró tiwa ẹ ṣé wọn appreciate yín Ọlálékan Ọláníyì ẹ ṣé wọn appreciate yín Ìdúrónkẹ́ ẹ ṣé wọn appreciate yín o ẹ ṣé màmá mi mo appreciate yín mo dúpẹ́ Ruth ẹ ṣé mo appreciate yín Ọlálẹ́yẹ náà Ọláníyì ẹ ṣé mo appreciate yín àti àwọn tó tún jọ ìwà náà tí wọ́n tún wo ètò yìí tó bá yá ẹ ṣé o mo appreciate yín ẹ jẹ́ bá like bá ṣe máa kọ́ tẹ̀ kó lọ fáfá káàkiri gbogbo mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ẹ ṣé o tẹ́ǹtẹ́ ti sí wa ní gbogbo ìgbà.